àṣekágbá orí odó láti parí ẹ̀ tá a bá parí iṣẹ́ ọ̀hún lórí odó tá a rí ṣe bí bàbá wa ti ń ṣe gan àgbélépọ̀ ta ni àgbélépọ̀ ta odó tí gbódó mi ó burú gan ogun ńlá ni tí wọ́n bá búyàn ládàáwọ̀ rẹ̀ àdáwọn dání nínú ẹ̀ ní dárin wa gbogbo èèyàn tá a bá bí àbí àfọ̀gbẹ́gbẹ́ kúrò nù yẹ ẹ̀ tó bá ṣàṣeyàn bí ọmọ eke bá dárí sorúurú òkú náà ti rúkú ẹ̀ wálé olúwa rẹ̀ kú dànù. ó sì jẹun. mo jẹ́rìí rẹ̀. jogún ẹ̀ lọ́wọ́ bàbá mi ni. báàmì ẹ̀jẹ̀ wọn tètè sí fèmí. gbẹgbẹgbẹ mi ò sì rẹ sọ tí mo ní ọgbọ́n ṣe ni kò kojú mọ́. dálé mọ fóògùn èrò tèmi yàtọ̀ o. ṣáàgùn. àìjúbà fòògùn ní kú òòṣà tó bá kọ̀ tó bá lóun ọ̀fẹ́ rí mọ̀ jèsì yọ parun ọmọ tẹ̀mí ń wòye sọ mi kí mọ̀. bẹ́ẹ̀ ni mo ti ń dàgbà. bá a bá ṣe fún un. ọ̀rẹ́ mi mọ̀mọ́ tí mò ń wí níwọ̀n lóru ń ké èyí tó bá ké lákèjú yóò jà bó bá sì já ó lẹ́nu bó bá ta kòkò tí ó ṣerú sẹ́bẹ̀ ń jẹ́ kọ́ mọ́ kọ́ gbójú rẹ̀ sọ́nà. èmi wò pé sọ mi kí ni. wo ọ̀rẹ́ mi kò ì ta kòkò bó bá ta kòkò fúnra mi ni mo kì í sọ pé kò sí fún. ọ̀dà. ń bọ̀ lọ sí bọ̀. èmi ń bọ̀ láti yàbí kan ni. láti yàbí kan. olóyè ẹ̀yà mọ̀ lọ tiwa ẹ̀yà mọ̀ lọ kò sí nǹkan kan kò sí wàhálà kò sí wàhálà ẹ̀sìn ọmọ dúpẹ́ bọ́ bá ṣe jẹ́ àtúmọ̀ sọ̀rọ̀ ẹ ká lọ o ẹ rè wá o ẹ ǹlẹ́ ẹ ṣeun ǹlẹ́ ǹlẹ́ o ẹ ǹlẹ́ ó dàbọ̀ wani sáwọ́ etí rẹ di ni ń bọ̀ lọ tí ń bọ̀ tẹ́lẹ̀. èmi ń bọ̀ láti yàbí kan ni. láti yàbí kan ọ̀rọ̀ rẹ yé mi. hello Ogunlaki ṣé n ò sọ fún ọ ni èyí ti rí tó ń pẹ̀fọ́ lórí lọ́fọ̀ọ́ òdù n ò sọ fún ọ pé o gbọ́dọ̀ ṣiṣẹ́ ìfúnṣàwòrò. mébí iṣẹ́ tó ọ̀rẹ́ ikọ̀ ní kan tèmi jẹ́. bó bá takòkò èmi ni wọ́n sọ fún ọ pé kọ́ ṣe ọwọ́ rẹ̀ ń ṣe lẹ́yìn mi. má ẹnu mi mọ̀mọ́ jẹ lọ́mọ tó wá tó sì máa roko lọ èmi ni mo rò lọ́kàn mi pé àrokò lásán ò tó mo ní kó padà bọ́ bá délé kó sọ fún ọ pé ìwọ gan fúnra rẹ kó o pè mí ó sì pè mí lálẹ́ èmi rẹ jọ sọ̀rọ̀ lórí fóònù. èmi pè wọ́n ṣé lójú ọ̀run ni àbí lójú ayé lórí igi ni àbí lórí ilẹ̀ tí mo sì sọ fún ọ pé àgbọ̀dọ̀ ṣe kínní yìí. ṣé mọjọ́ méke ni ìwọ lọ bá mi sọ̀rọ̀ tó o tún kì mí lórí kì tí mo sọ fún ọ pé ìyá mi máa kì mí pé èmi oògùn là ń kẹ́sẹ̀ dí wọn lé kó oògùn sí ọkọ máa jẹ́ ọ̀tá mo wá ní tò ọ́n láti jẹ́ pé iṣẹ́ rẹ ni mo sì ṣe fún tán. wo ọfẹ tẹ̀mí lójúmọ́lẹ̀ ó sì mọ̀ wípé tínú bá bí mi èmi ọmọ alákẹ́tẹ́ nígbẹ́ ọmọ aláwòrì jiyọ̀ ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ ti ń tajọ́ ní níjù bí náà bá búrẹ́kẹ́tà oníjù tèmi ò gbọ́dọ̀ sójó ó mọ̀ wípé ká tó dágbádá ńlá láti rí pẹ́ nílá lágbádá ńlá tọ́ sí èmi adálẹ́mọ̀ fóògùn lọ́tọ̀ tá a bá lọ́ọ́ fẹ́ mú mi lọ́wọ́ máa yọ bọ́rọ̀ tá a bá lọ́ọ́ fẹ́ mú mi lọ́sẹ̀ máa jòwèrè àjòkó àrèmábọ̀ tó ló fẹ́ mú mi lọ ó tó bẹ́ẹ̀ omi àgbọ̀ ò gbọ́dọ̀ kọ́. èyí àbí máa jọ méèké àgbékọ́rùn roko. kọ́mẹ̀ sáwọ́ orí pé lórí bu ọmọ ni ọ́ ta ní lòun mi lórí fóònù. ohun èmi àwọn èèyàn máa sọ pé tóun mi bá lo òkè yìí máa ṣe déédéé tọ̀dọ̀ yín pé òun máa jọ òun àjọra ni mo ṣe yà. lọ ṣe yá ohun tèmi lò lórí fóònù àbí bí wọ́n bá bí ọ̀rẹ́ wọnú ilé ìwà kọ wá sùn wọnú ilé wa bí wọ́n bá bí ọ̀rẹ́ ìwọ wọlé wa n ó jẹ́ kó mọ̀ wípé àyè fọwọ́ gbígbẹ má tè àtè ọmọ onítìmọ́ wọlé wọlé. bẹ́ẹ̀ bí n bá wọlé yín sì máa lọ ta.